dídùn inú òbí lọ́mọ jẹ́ o kò sẹ́bùn tó tóbi láyé tó ju ọmọ lọ pàmbó torí ìbòtò kórìjà àrọ́mọ gbẹjọ́ mùkúlùmù kẹ èmi bọ́lọ́mọ jẹ́ nítòní mo bọ́lọ́mọ yayọ̀ oríire Àbíkẹ́ Adé o Àbíkẹ́ ọmọ Ògìdán òní ọjọ́ ìkẹtàlélógún oṣù kẹta ọdún 2025 ìlópọ́dún mẹ́wàá géré fọlọ́run ọba fi ọ̀tá àwọn òbí lọ́rẹ ọjọ́ ayọ̀ ìlò níjẹ́ o nílé Ògìdán kò mọ̀ nídọ̀jọ́ ìbí lórúkọ lọ́rùn ọba Àbíkẹ́ dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi ìwọ ló lò ní mọ̀ dá gọ́jọ́gọ́jọ́ ìwọ ló lórí ire tó lò ní o abọ́ ọmọ pé oríire ní tirẹ̀ nínú ayé ń bí èdùà ló dìrí ẹwà fàkùkọ rẹ̀ tẹ́ ló gbé ó dàgbàdògbò nínú ayé ń bí o ó gbélé ayé ṣe rere orere gbogbo tó yẹ ọ́ kò ní fò ọ́ dá nínú ayé ń bí èmi fẹ́ gbéra kankan o Àbíkẹ́ mo fẹ́ gbéra kankan mo fẹ́ relé àwọn bàbá rẹ̀ ilé ńlọba wà kówó dé ẹ̀yìnkùlé ńlọba wà kówó dẹ́dẹ́ yàrá ńlọba wà kówó kankan lé torí ire lèmi alámọ̀ kẹ́fì ń perí rẹ̀ Ondo ẹ̀gí ó ti yá kí n wá lọ kí ọ délé. ọmọ aráalé Adó ọmọ arọ́bẹ̀yùn kàrà lọ́rùn àkàrà ṣèjì sínú àgbàdá tẹ̀ ẹ̀wù kótó ọmọ amákàrà sábẹ́ òrùlé sùn Adó ìdélé ọ̀nì kọ́bẹ̀ òṣòlòmọ́ sọnù wo là ní òmọláyẹba ọmọláẹ̀ ọmọláṣígbò ọmọ pọ́lánù mú ìhójútì ọmọ ṣèpọnà ó gbà àgbàlá òkùnkùn lépé ọmọ húdà àgbàrá yòálẹ̀ wo là ní òní bá lọ́lá Ondo ẹ̀kímògún ìyá jama ọmọ amúlà pẹ̀kọ̀ òkú ọmọ amúlà méjì ojúṣẹ̀yẹ ọmọ amágodẹmu mi Ondo kan ìlà méjì Ondo méjì ìlà mẹ́rin Ondo mẹ́ta ìlà mẹ́fà Ondo mẹ́rin ìlà mẹ́jọ Ondo méjọ ìlà mẹ́rìndínlógún ọmọ arẹ́yìn jàjà Ògún Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ìran wọn ò sì gbọ́dọ̀ wá gbòǹgbò bẹ́ẹ̀ wo là ní o Àbíkẹ́ Adé ayé ẹ̀ kalẹ̀ wà aṣọdún ìwọ́de àtúnṣe mú ẹ̀ wà jọlá ẹ̀ kalẹ̀ owó tẹ̀lẹ̀ yípa o Àbíkẹ́ Adé lórúkọ Ọlọ́run ọba o gbélé ayé ṣe rere àwọn òbí ti ń rí ọdùnnú wọn ò wá ní rí ọbànújẹ́ lórúkọ Ọlọ́run ọba kọ́ ọgbọ́n bí olúgbogbo ti gbó o Àbíkẹ́ Adé ọmọ Ògìdán kọ́ ọgbọ́n bí olúgbogbo ti gbó kọ́ ọgbọ́n bí àgbàkan nílé Ifẹ̀ lọ́jọ́ sí tó fọmọ owó ṣòde ọrùn owó ọ̀hún yọ títí owó dòkínní kò wá sí bọ́ọ̀tù pẹ́ láyé tó ọmọ ní fàìsàn ló gbà torí pírí lòlògò ojì ẹnìkan kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ òjòjò kì í ṣòwò kó mọ́ lè nàjà kókókó lára ọ̀tá lé ẹ̀mí rẹ̀ tó ṣọdún mẹ́wàá o ni yóò ṣọgọ́rùn ọdún tí yóò sì tún ṣọgọ́fà ọdún nínú àlàáfíà pípé lórúkọ